Àrẹ̀mú Olúpọ̀ ọ̀gàn akéwì ẹ̀sìn rọ̀rùn dáráyé ń gbọ́ ìyágbóyè àjò ọkùnrin ńlọrin apèdè mọ́pẹ́ tànà mo tún dé àfijọ́ akéwì tó mọ̀jìnlẹ̀ ọ̀rọ̀ ọdọọdún ni lásán lógúnlógún ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n ọdún òní dé ká má rọmọ òbí lórí àtẹ mo nẹ́ni ọjọ́ òbí rẹ̀ babaláyé ó yẹ kó sọ pé ni ọmọ ọlọ́jọ́ òbí òní Muhammad Kọ́símù Ìyàndá ìwọ lèmi ké sí o mi ò pè ọ́ fúnkú o mi ò pè ọ́ fọ́rùn rárá o ọjọ́ òbí rẹ tó bọ́ láyé ni mo ṣe ń pariwo o wà ní kágógó sọdún ọ̀hún láyé jọ̀ọ́ bá mi sàmí ẹ̀ Ọlárẹ̀wájú Ìyàndá happy birthday to you many happy returns of your day long life and prosperity kó o pẹ́ láyé ìgbà ọdún kan ló máa jẹ́ lọ́lá wá ìlú lókè ọkọ títí lọ́pẹ́ o tí mo bá kí ọ tí mo sì tún yìn ẹ́ ẹ̀tọ́ ló jẹ́ o bí o ti ṣe náà ni ọmọ ẹ̀ ṣe lọ àtòrèmọ́wò bẹ̀ ò ní tẹ́ ò ní kábùkù aya rẹ olólùfẹ́ rẹ ọ̀wọ́n ó ní kì ọ́ ní méje mẹ́jọ ó ló sọdún ọdún yìí náà ó ló ṣe tẹ̀mí Muhammad Kọ́símù Ọlárẹ̀wájú Ìyàndá ṣé ń sáré kì ọ́ lọlé bàbá rẹ tí wọ́n ti gbé bí ọ́ lọ́mọ ìwọ lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ Ìjẹ̀ṣà ló ń sin tòlótòló ẹrú bàbá tiyín ló ń sin pẹ́pẹ́yẹ Ìjẹ̀ṣà orídìsá náà ilé lẹ́rú ọ̀wá tí ń múná lóko ẹ̀yin lọ́mọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ ẹ̀yin lọ́mọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ̀ obì tó bá dáa níwọ̀ sápò tẹ̀yìn èyí tí ò bá dáa awọ̀ sínú igbó ẹranko nú igbó arí imú jẹ ihò kéékèèké nísàwọ́ wọn lóde ìgbàjọ ọ̀gọ̀dọ̀ tí ẹ lásán àwọn Ìjẹ̀ṣà èyí tí ọba rí lọ́jà ní ọ̀rà wá fún mi wálé kí n rí ìjòyè kúrú mọ́ níye àìdúró lóye kó dínà Ìjẹ̀ṣà bàbá ta ló dúró lóye kó dínà bàbá tẹ̀yìn ogun torí nǹkan oúnjẹ Haúsá ogun torí obì já Ìjẹ̀ṣà ìjọ ogun jà Haúsá ogun kó wọn ní kánhún lọ ìjọ ogun jà Ìjẹ̀ṣà ogun ò rí wọn kólóbì lọ Ìjẹ̀ṣà mọ́dọ̀ apọ̀nàdà tógun ràlú nìyí ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ èmi ò lè sọ̀rọ̀ Ìjẹ̀ṣà kí n má gbòbì tó gbó sásásásá torí tógun ràlú ní ògbówó òbí ọ̀hún lọ́wọ́ mi kékeré ọwọ́ kan ò gbọ́dọ̀ mú kọ́ àgbà Ìjẹ̀ṣà kan ò gbọ́dọ̀ jọ́ka bàbá ọmọ Ajísọlá nìyí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ Ọlárẹ̀wájú Ìyàndá gbogbo ẹbí lápapọ̀ wọ́n ní kì ọ́ ní méje mẹ́jọ wọ́n ló sọdún ọdún yìí náà wọ́n ló ṣe tẹ̀mí àwọn ọ̀rẹ́ rẹ náà ò gbẹ̀yìn rárá o wọ́n fi lẹ́tà ayọ̀ ránṣẹ́ wọ́n ní ọmọ Kúsì òní dẹni àwátì iwájú lolúbẹ̀ ń sọ òkè lójó tí rọ̀ wá lókè ló mọ̀ lọ wárọ̀fà náà mọ̀kánà àlíyá òní wálẹ̀ láéláé jọ̀ọ́ bá mi gbé tó àmì mi.